ẹ jọ̀wọ́ ẹ wo bí ó lọ́rọ̀ kan o tí mo fẹ́ bá yín sọ ó tó jọ́ mẹ́rin tẹ́tí gbà bí a máa ń rí yín bẹ́ẹ̀ ṣe máa gbẹ́sẹ̀ yẹn ṣé kí n má sọ̀rọ̀ jù àláìpọ̀tẹ́ sí and this affinity. wọ́n sọ pé èmi mention your name sọ pé mo bẹ̀bẹ̀ mo tọrọ láti fẹ́ láti kẹ́ láti ṣègẹ́ dárúkọ ìyàwó ẹ̀ Oluwakemi. sọ pé kí Olúwa kí ó ràn mí lọ́wọ́ láti mú lórí iṣẹ́ níwájú gbogbo ẹbí pátápátá ṣó bẹ̀bẹ̀ fẹ́ Olúwakemi àbí o bẹ̀bẹ̀ fẹ́. Mo bẹ̀bẹ̀ fẹ́. Waiting for the chance to let you know it's a miracle that I found you so. When I say you buy me Bugatti, You will never let me go. you buy me Ferrari. So we will build houses together and we'll raise godly children together. Yeah, the sun is always bright in heaven's door. Cause we deserve everything that is of love. Forgive my manners.